Thank you, Jesus. Thank you, Jesus. Baba dúpẹ́ ní ọwọ́ rẹ ní alẹ́ yìí. We give you all the glory. Àṣẹ ọlọ́ba torí pé wọ́n ní ọ̀rọ̀ náà. Tí a bá pè wá ní Ọlọ́run, àwa tá a fi ọ̀rọ̀ Ọlọ́run fún a kò bà ìwé mímọ́ jẹ́. A dúpẹ́ fún agbára tó wà nínú ọ̀rọ̀ rẹ. Bíbélì wípé àwọn tó gbà á la fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Bàbá dúpẹ́ ní ọwọ́ rẹ fún agbára tó sọ wá di tó dáa láti inú ọ̀rọ̀ rẹ wá. Ó ṣe Ọlọ́run ẹ̀mí mímọ́ fún iṣẹ́ ìránṣẹ́ ìfòyeyé ni, ìṣíniníyè, ìfúnnilóye nínú ọ̀rọ̀ náà. Ẹ̀mí mímọ́ ó ṣe o, olùkọ́ àgbà, olófẹsẹ̀ wa lé ọ̀nà ó sì kọ́ wa ní ọ̀nà tí àwa yóò rìn. Màtíríà tó sì ń lò ní ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi. Àkọ́ wípé fi ọ̀rọ̀ náà sì ń fúnni ní ìmọ́lẹ̀, ó sì fi òye fún àwọn òpè. Lálẹ́ yìí Olúwa ṣí wa níyè, má jà wà bákan náà mọ́, fi ọ̀rọ̀ rẹ hàn wá. Jésù jẹ́ kí ọ̀rọ̀ ẹ gbilẹ̀ láyé wa, ẹ mú wa tẹ̀síwájú jù báyìí lọ. Ògo kó jẹ́ tiẹ̀, ìbùkún àti ìtẹ̀síwájú kó jẹ́ tàwa ọmọ ẹ. Ọlọ́run gbọ́ àdúrà náà. Ẹ̀jẹ̀ Jésù kó la ọ̀nà kan àgbáyé lára. Bẹ́ẹ̀ ni kó rí. Ògo ni fún orúkọ Jésù Kristi. Bàbá ó ṣe lọ́pọ̀lọpọ̀. Lẹ́yìn ètò yìí Ọlọ́run gba ògo rẹ ní orúkọ ti Jésù Olúwa wa. Amen. Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo tí ẹ bá wà káàkiri àgbáyé. Orúkọ mi náà ni wòlíì àti ajíhìnrere Timothy Ọbáfẹ́mi. Ní alẹ́ yìí mo mú ìrere Jésù olùgbàlà tọ̀ yín wá gẹ́gẹ́ bí mo ti jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ yín nínú ìhìnrere Jésù Olúwa. Àkòrí ọ̀rọ̀ ìyànjú wa ní alẹ́ yìí òun ni mo pè ní ìfihàn àwọn ìjìnlẹ̀, revelation of mysteries. Ìfihàn àwọn ìjìnlẹ̀. Láì gbà wá ní àkókò, ẹ jẹ́ ká lọ sínú ìwé Matthew orí 13. Ìwé Matthew orí 13. The Gospel according to St. Matthew chapter 13. Ẹ jẹ́ ká mọ̀ láti ẹsẹ̀ ìkẹwàá. Matthew 13 from verse 10. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ wá. Wọ́n bi í pé èéṣe tí wọ́n fi ń fi òwe bá wọn sọ̀rọ̀. Ẹsẹ̀ ìkọkànlá. Jésù sì dáhùn ó fún wọn pé ẹ̀yin lè a fi fún láti mọ̀ ohun ìjìnlẹ̀ ìjọba ọ̀run, ṣùgbọ́n àwọn ni a kò fi fún. Ọ̀rọ̀ tí Jésù sọ lórí àwọn ọmọ ẹ̀yìn lójú ni wọ́n sì bi léèrè wípé kí ló dé tí Jésù ń gba ọ̀nà òwe láti bá àwọn ènìyàn sọ̀rọ̀? Kí ló tí ò sọ ọ̀rọ̀ yẹn ní ṣàn ọ̀nà tó lè gbà yé wọn? Ìdáhùn Jésù ó ló fa àkíyèsí wa lénìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí mọ́ ń bẹ níkàlẹ̀ láti ṣí wa níyè, láti tún ràn wá lọ́wọ́. Àwọn ìjìnlẹ̀ wà, àwọn ìjìnlẹ̀ dẹ̀ tún wà. Àwọn ìjìnlẹ̀ kan wà
nípa àwa onígbàgbọ́ eléyìí tí Ọlọ́run ti ṣètò sílẹ̀ fún ògo wa, fún àṣeyọrí wa, fún àlàjá wa, fún ìgbédìde wa láyé nínú ara àti nínú ẹ̀mí. Gbogbo ètò Ọlọ́run fún ènìyàn nípasẹ̀ Kristi Jésù Olúwa, inú ìjìnlẹ̀ la kó wọn sí. Gbogbo tí ènìyàn yóò bá dà nínú ètò Ọlọ́run, gbogbo ètò Ọlọ́run, ìpinnu Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run, oore Ọlọ́run, ìbùkún Ọlọ́run fún ènìyàn, inú ìjìnlẹ̀ ni Ọlọ́run kó wọn sí. Ìdí nìyí tí ìfihàn àwọn ìjìnlẹ̀ ó jẹ́ pàtàkì nínú ìrìn àjò onígbàgbọ́. Àwọn ìfihàn àwọn ìjìnlẹ̀, nínú ìfihàn àwọn ìjìnlẹ̀ ó jẹ́ pàtàkì, ó jẹ́ ohun ìní tó ga lọ́wọ́ àti nínú ayé onígbàgbọ́. Ìfihàn àwọn ìjìnlẹ̀. Wọ́n bi Jésù léèrè pé kí ló tó ń fi òwe bá wọn sọ̀rọ̀. Jésù wá dá wọn lóhùn wípé ṣé rí ẹ̀yin tí ẹ gbà mí gbọ́, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, a ti yọ̀ǹda fún yín, a ti fún yín láǹfààní, a ti fún yín ní ọ̀nà, a ti fún yín lágbára láti lè mọ̀ ohun ìjìnlẹ̀, gbogbo tó ní ṣe pẹ̀lú ìjọba ọ̀run, gbogbo tó wá nípa ìjọba ọ̀run, gbogbo iṣẹ́ àṣeparí nípa ìjọba ọ̀run, inú ìjìnlẹ̀ la kó wọn sí. Ṣùgbọ́n a ti fún yín ní ọ̀nà àti àǹfààní, a ti fún yín ní àṣẹ àtagbára láti lè mọ̀ nípa ìjìnlẹ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba ọ̀run. Wàyí o, tí ìjìnlẹ̀, ìfihàn nípa ìjìnlẹ̀ nípa ìjọba ọ̀run, tí ìjọba ọ̀run bá ní ṣe pẹ̀lú ìjìnlẹ̀, tí ìfihàn nínú ìmọ̀ tó bá dára láti mọ̀ nípa ìjọba ọ̀run, mélòó àwọn nǹkan tó kù eléyìí tí Ọlọ́run ti ṣàṣeparí ẹ̀ nípasẹ̀ Kristi fún ayé àwọn onígbàgbọ́. Ìtumọ̀ ẹni pé Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa ìjọba ọ̀run, ṣùgbọ́n inú ìjìnlẹ̀ ló wà. Ọlọ́run fẹ́ ká gba nǹkan kan láti inú ìjọba ọ̀run, Ọlọ́run fẹ́ ká da nǹkan kan láti inú ìjọba ọ̀run, Ọlọ́run fẹ́ ká rí nǹkan kan láti inú ìjọba ọ̀run, ṣùgbọ́n inú ìjìnlẹ̀ ló wà. Ìjọba ọ̀run, ìjìnlẹ̀ ló gbèrò. Ọ̀nà láti mọ ìjọba ọ̀run ó ní láti lóye àti láti ní ìfihàn nípa ìjìnlẹ̀ eléyìí tó gbé ìjọba ọ̀run ró. Ìjọba ọ̀run ó kún fún ìjìnlẹ̀. Ìdí ni tí wòlíì Àìsáyà wípé ẹ wá nínú ìwé Olúwa o, torí ìjìnlẹ̀ ni. Ẹ lọ wá, kì í ṣe tẹ́ẹ̀kan lè rí ní surface lásán. Ohun tó jinlẹ̀ ni, ohun tó jìn ni, tá a gbọ́dọ̀ wá ní àwárí. Ẹ wá nínú ìwé Olúwa, Isaiah 34:16. Tó bá wo Jeremiah 29:13, ó ní ẹ ó ṣàfẹ́rí mi, ẹ ó sì rí mi. Ìjọba ọ̀run odidi ìjìnlẹ̀ ni. So gbogbo tó kù tó ní ṣe pẹ̀lú ìjọba ọ̀run náà pẹ̀lú ìjìnlẹ̀ ni wọ́n. So eye òṣùwọ̀n ìfihàn tí mo ní nípa ìjìnlẹ̀ ìjọba ọ̀run, eye òṣùwọ̀n ìfihàn tí wọ́n náà ní nípasẹ̀ ìjìnlẹ̀ ìjọba ọ̀run, òun ni yóò pinnu ohun gbogbo, òun ni yóò pinnu ọ̀pọ̀lọpọ̀ ohun tí a ó padà ní, ohun tí a ó padà dà, ibi tí a ó padà parí ẹ̀ sí, ibi tí a ó padà dé sí nígbà tí ayé yìí bá lọ. Ó dá lórí eye òṣùwọ̀n ìfihàn nípa ìjìnlẹ̀ ìjọba ọ̀run. Amen. So ohun àwárí wa tó ga jù nínú ayé gẹ́gẹ́ bí onígbàgbọ́, iṣẹ́ àmúrelé tó ga jù tí olóyìnbó ń pè ní assignment, iṣẹ́ àmúrelé tó ga jù nínú ayé onígbàgbọ́, òun ni ṣíṣàwárí ìfihàn nípa ìjìnlẹ̀ tó gbé ìjọba ọ̀run ró. Nínú ìwé Kọ́ríńtì kìíní
ẹja wo orí kẹrin Kọ́ríńtì kìíní orí kẹrin ẹja wo láti ẹsẹ̀ kìíní bákan náà 1 Corinthians chapter 4 from verse 1 jẹ́ kí ènìyàn kí ó máa kà wá bẹ́ẹ̀ bí ìránṣẹ́ Kristi àti ìríjú àwọn ohun ìjìnlẹ̀ Ọlọ́run ohun ìjìnlẹ̀ Ọlọ́run àwọn ohun ìjìnlẹ̀ Ọlọ́run àwọn ohun ìjìnlẹ̀ Ọlọ́run pọ̀ púpọ̀ lóríṣiríṣi nínú Bíbélì yìí tá a bá kà dáadáa pàápàá jùlọ nínú àwọn àkọsílẹ̀ Paul àpọ́sítélì ó mẹ́nubà oríṣiríṣi ìjìnlẹ̀ Ọlọ́run nínú Bíbélì yìí èyí tí onígbàgbọ́ láti ṣiṣẹ́ àmúrelélé lórí láti lè lọ ṣàwárí ìfihàn nípa àwọn ìjìnlẹ̀ wọ̀nyí ìjìnlẹ̀ nípa ìjọba Ọlọ́run Matthew 13:10-11 àwọn ohun ìjìnlẹ̀ Ọlọ́run 1 Corinthians chapter 4 from verse 1-2 Ọlọ́run gangan fúnra ẹ̀ Bíbélì sọ nípa àwọn ohun ìjìnlẹ̀ tó so mọ́ èyí tá a lè ní ìfihàn nípa wọn tá a bá wá tá a bá ṣàfẹ́rí ẹ̀ Isaiah 34:16 ó ní ẹ wá so odidi sí àmúlẹ̀rẹ́ ńlá ló jẹ́ ẹ lọ wá kí ni ẹ kì í ṣe tẹ̀kàn lè rí lórí eréfé ẹ lọ wá ẹ tó lè fẹ́ wá nǹkan ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa pàtì ṣe rí àwọn discipline tó máa fún ara ẹ̀ torí tó ń wá yẹn ó fẹ́ rí ẹ lọ bẹ̀rẹ̀ sí ní wá ayé yìí ìjìnlẹ̀ ni ìjọba Ọlọ́run ìjìnlẹ̀ ni Ọlọ́run gan fúnra ẹ̀ ìjìnlẹ̀ ni Paul àpọ́sítélì ó wípé ohun ìjìnlẹ̀ Ọlọ́run àwọn ohun ìjìnlẹ̀ Ọlọ́run wà available ṣùgbọ́n fún àwọn tó bá wà ìjìnlẹ̀ Ọlọ́run àwọn ìjìnlẹ̀ Ọlọ́run kan wà tó ní í ṣe pẹ̀lú ohun rere tèmi àti ẹ máa dà láyé yìí àwọn ìjìnlẹ̀ Ọlọ́run kan wà tá a gbọ́dọ̀ wá ní àwárí tá a gbọ́dọ̀ sustain revelation nípa wọn ayé ènìyàn nínú ara nínú ẹ̀mí kì í kọjá òṣùwọ̀n ìfihàn tó bá ní nípa ohun àwọn ìjìnlẹ̀ Ọlọ́run àwọn ìjìnlẹ̀ Ọlọ́run ṣe é rí ṣùgbọ́n ó dá lórí eye research tó o bá commit ara ẹ láti fi wá ó ní ẹ ṣàfẹ́rí mi ó ní ẹ ó sì rí mi Jeremiah 29:13 ẹ wá kì í ṣe ohun tá ẹ lè rí kì í ṣe ohun tá ẹ lè rí kì í ṣe ohun tá ẹ lè mọ̀ kì í ṣe ohun tá ẹ lè lóye ẹ ṣùgbọ́n ẹ wá kò rí torí pé kò wá kò ṣàfẹ́rí ìdí nìyẹn ni yóò ṣe hàn fún ẹ wá ẹ ṣàfẹ́rí ẹ eléyìí gangan ní iṣẹ́ àmúlérè eléyìí tó jẹ́ responsibility fún gbogbo onígbàgbọ́ it's not enough kó kàn jẹ́ church member no you are a researcher by the Spirit of the Lord you are a researcher committed to know to have the revelation of the mysteries of God hallelujah now kí la ń pè ní ìjìnlẹ̀ kí la tilẹ̀ ń pè ní ìjìnlẹ̀ oríṣiríṣi èdè la lè fi wé kó bá a lè yé ni fún àpẹẹrẹ a lè pè ìjìnlẹ̀ ní àṣírí ohun àṣírí secret things Deuteronomy 29:29 ohun àṣírí kí la lè pè ní ìjìnlẹ̀ a lè pè ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ tó ṣókùnkùn ìwé orí kìíní ẹsẹ̀ kẹfà Proverbs chapter 1:6 ọ̀rọ̀ tó ṣókùnkùn kí la ń pè ní ìjìnlẹ̀ a lè pè ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ tó le láti yé ni ọ̀rọ̀ tó ṣòro láti yé ni 2 Peter chapter 3:16 ọ̀rọ̀ tó ṣòro láti yé ni ìjìnlẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ kí la ń pè ní ìjìnlẹ̀ a lè pè ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ àtijọ́ tó ṣókùnkùn ọ̀rọ̀ àtijọ́ tó ṣókùnkùn Psalm 78:2 ọ̀rọ̀ àtijọ́ tó ṣókùnkùn ìjìnlẹ̀ ni wọ́n kí là ń pè ní ìjìnlẹ̀ a lè pè ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ tó le a lè pè ọ̀rọ̀ tó le ní ọ̀rọ̀ kàyéfì a lè pè ọ̀rọ̀ tó le ní ọ̀rọ̀ àdìtú ọ̀rọ̀ tó le
nínú ìwé John chapter 6 and verse 60 ọ̀rọ̀ tó lé John 6:60 ọ̀rọ̀ tó lé kí là ń pè ní ìjìnlẹ̀ a lè pè ní ohun ìkọ̀kọ̀ tàbí ohun àṣírí kí là ń pè ní ìjìnlẹ̀ a lè pè ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ tó ṣókùnkùn ọ̀rọ̀ tí ò sí ní gbangba abájọ tí wọ́n bi Jésù léèrè kí ló tó ń ṣe bẹ́ẹ̀ yẹn bá wọn sọ̀rọ̀ lówe kí ní yẹn ṣókùnkùn sí wọn Jésù nípa ẹ̀pà wọn yẹn lẹ̀ wọ́n kàn dájú lẹ̀ báyìí ni wọ́n ní rí wọ́n máa gbọ́ ni kò ní yé wọn torí ọ̀rọ̀ tó ṣókùnkùn ni wọ́n ṣùgbọ́n ṣé ẹrẹ́ yìí àti fún yín láǹfààní àtagbára àti àṣẹ láti mọ̀ láti ní ìfihàn nípa ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run nípa ohun ìjìnlẹ̀ so ẹ̀yin tẹ́ jẹ́ onígbàgbọ́ iṣẹ́ yín ni láti sustain revelation knowledge of the mysteries of God. Àwọn tó wà níta wọ́n á máa gbọ́ kò yé wọn àwọn tó wà níta wọ́n á máa rí wọ́n á máa wò wọn ò ní rí wọ́n ń wò wọn ò rí wọ́n gbọ́ kò yé wọn àwọn tó wà níta so men and brethren tí ẹ ti di ọmọ ìjọba Ọlọ́run agbára ẹ àti àṣírí ẹ ògo tó ní nínú ayé yìí ó lò ṣùwọ̀n ìfihàn tó ní nípa àwọn ìjìnlẹ̀ ohun ìkọ̀kọ̀ ọ̀rọ̀ tó ṣókùnkùn ohun tó ṣòro láti yé mi ọ̀rọ̀ àtijọ́ tó ṣókùnkùn tàbí ọ̀rọ̀ tó le ó là ń pè ní ìjìnlẹ̀ ó là ń pè ní ìjìnlẹ̀ náà ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí gbogbo ẹ̀ tẹ́ ẹ bá jẹ́ New Testament believer gbogbo ẹ̀ tẹ́ ẹ jẹ́ ọmọ Ọlọ́run májẹ̀mú tuntun eléyìí tí èmi àti wà nínú rẹ̀ yìí nínú àkọọ́lẹ̀ májẹ̀mú tuntun Bíbélì mẹ́nubà oríṣiríṣi àwọn ìjìnlẹ̀ èyí tó so mọ́ wa láti lè dá ohunkóhun tí Ọlọ́run fẹ́ ká dà nínú ayé bóyá nínú ara tàbí nínú ẹ̀mí ayé ènìyàn kì í ga ju ìfihàn eléyìí tó bá ní ìmọ́lẹ̀ tó bá ní ló lè fi rìn ìmọ́lẹ̀ onímọ́lẹ̀ ò ṣeé yálò ìmọ́lẹ̀ onímọ́lẹ̀ kò ṣeé yálò fi ríran no o lè tò sẹ́ni ẹni tó ní ìmọ́lẹ̀ kó o rìn jìnnà láyé àfi tó bá dá ìmọ́lẹ̀ tiẹ̀ ní ìmọ́lẹ̀ àdáni ìfihàn àdáni téèyàn ní o lè yẹn lè fi dá ohunkóhun in this kingdom now listen to me oríṣiríṣi ìjìnlẹ̀ ló wà nínú Bíbélì yìí pàápàá nínú májẹ̀mú tuntun eléyìí tí ẹ̀mí mọ́ ti ọwọ́ Paul apostoli tó expose ẹ̀ fún wa ṣùgbọ́n tí wọ́n ní connection pẹ̀lú ayé wa láti dà ohun tí Ọlọ́run fẹ́ ká dà láyé fún ògo rẹ̀ fún àpẹẹrẹ ìjìnlẹ̀ kan wà tí Bíbélì pè ní ìjìnlẹ̀ ìgbàgbọ́ the mystery of faith 1 Timothy chapter 3 verse 9 ìjìnlẹ̀ ìgbàgbọ́ ìjìnlẹ̀ ìgbàgbọ́ number 2 ìjìnlẹ̀ kan wà tí Bíbélì pè ní ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run the mystery of godliness ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run that is 1 Timothy chapter 3 verse 16 number 3 ìjìnlẹ̀ kan wà tí Bíbélì pè ní ìjìnlẹ̀ ìfẹ́ rẹ̀ ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run ìjìnlẹ̀ nípa ìfẹ́ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run àṣẹ ìfẹ́ Ọlọ́run gangan odidi ìjìnlẹ̀ ni that is Ephesians chapter 1 verse 9 ìfẹ́ Ọlọ́run gangan fúnra ara ẹ̀ odidi ìjìnlẹ̀ ni téèyàn gbọ́dọ̀ wárí téèyàn gbọ́dọ̀ ṣe ní àfihàn nípa ìfẹ́ yẹn torí ìjìnlẹ̀ ni number 4 ìjìnlẹ̀ kan wà tí mo pè ní ìjìnlẹ̀ ìgbéyàwó ìgbéyàwó odidi ìjìnlẹ̀ ní sáà Ephesians chapter 5 verse 30 ó sọ nípa ìgbéyàwó láàrin Kristi àti ìjọ láàrin Kristi àti ìjọ Paul apostoli pè ní ìjìnlẹ̀ ìdí nìyí tó jẹ́ pé reflection ìgbéyàwó láàrin Kristi àti ìjọ ó ní ìgbéyàwó láàrin ọkùnrin àti obìnrin tó jẹ́ onígbàgbọ́ so Bíbélì pè ìgbéyàwó ní ìjìnlẹ̀ irú ìgbéyàwó tó wà láàrin Kristi àti ìjọ odidi ìjìnlẹ̀ ni a nílò ìfihàn ìmọ̀ nípa àwọn ìjìnlẹ̀ wọ̀nyí gẹ́gẹ́ bí onígbàgbọ́ ìjọ mọ̀ pé yé ìfihàn ìmọ̀ tó bá ní nípa ìgbéyàwó tó wà láàrin Kristi àti ìjọ orí yóò dá lórí èyí àṣeyọrí òṣùwọ̀n àṣeyọrí tí ìgbéyàwó onígbàgbọ́ yóò ní nínú ayé ń bí praise the Lord then number 5 ìjìnlẹ̀ kan wà tí Bíbélì pè ní ìjìnlẹ̀ ìhìnrere the mystery of the gospel ìjìnlẹ̀ ìhìnrere
Ephesians chapter 6 verse 19. Ìjìnlẹ̀ ìhìnrere, the mystery of the gospel. So gospel gangan fúnra ẹ̀ odidi ìjìnlẹ̀ ni. It's a mystery. It's a mystery. Ìdí ló fi dá gbogbo àwọn alágbára ayé àwọn onímọ̀ ìjìnlẹ̀ gospel ó sọ wọ́n di dundee, ó sọ wọ́n di zombie, ó sọ wọ́n dọ̀dẹ̀. Agbára ìhìnrere odidi ìjìnlẹ̀ ni. Doctor ò lè comprehend ẹ̀. Dárúkọ gbogbo àwọn onímọ̀ ìjìnlẹ̀ láyé yìí tí wọ́n lè checkmate the mystery of the gospel. Doctor máa sọ fún ẹ pé tí o bá ní womb kò lè bímọ, ẹni tó bá ní low sperm count kò lè bímọ, but nígbà tí ìrere yóò mọ wípé ó ní low sperm count kò ní low sperm count, ó ní womb kò ní womb, ọmọ jáde láti bẹ̀. Doctor wọn ló lè explain ẹ the mystery of the gospel. Báwo ni ẹni tó ti dòkú fún ọjọ́ mẹ́rin ṣe tún dìde láàyè? Kò sí doctor tó lè explain yẹn, kò sí ìmọ̀ ìjìnlẹ̀ ènìyàn nínú ayé yìí tó lè explain ẹ̀, but the mystery of the gospel wọ́n lè ṣàlàyé ẹ̀ in total tó lè máa jí òkú yẹn dìde to the best body láti fi gbénú ayé yìí, the mystery of the gospel. Number 6, ìjìnlẹ̀ tó wá borí ìjìnlẹ̀ lélẹ́yìí tó jẹ́ ọ̀gá àgbà lórí gbogbo ìjìnlẹ̀, ó ní mo pè ní ìjìnlẹ̀ Kristi. Ìjìnlẹ̀ Kristi. The book of Colossians chapter 4 and verse 3. Ìjìnlẹ̀ Kristi. Ìjìnlẹ̀ Kristi. Ẹ wá wo ìjìnlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà yìí. Number 1, ìjìnlẹ̀ ìgbàgbọ́, ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run, ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run, ìjìnlẹ̀ ìgbéyàwó, ìjìnlẹ̀ ìhìnrere àti ìjìnlẹ̀ Kristi. Ìjìnlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà yìí òun ló kó ipa tó pọ̀ nínú ayé onígbàgbọ́ láti dá nǹkan rere tó dáa, láti parí àyànmọ́ ẹ̀, láti dá ohun tí Ọlọ́run fẹ́ kó dà nínú ayé. There are mysteries, mysteries of faith, mystery of godliness, mystery of the will of God, mystery of His will, mystery of marriage, mystery of the gospel, and the mystery of Christ. Ìjìnlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà yìí ó ní connection tó lágbára pẹ̀lú gbogbo onígbàgbọ́ láti sọ wọ́n dá tí Ọlọ́run fẹ́ kó dà láyé. Kí ló fẹ́ dà láìsí ìhìnrere? Kí ló fẹ́ dà láìsí Kristi? Kí ló fẹ́ dà láìsí ìgbàgbọ́? Kí ló fẹ́ dà láìsí ìwà bí Ọlọ́run? Ẹni yẹn yóò dìdàkudà ní. Kí ló fẹ́ dà láìsí ìfẹ́ Ọlọ́run lórí ayé ènìyàn? Kí ló fẹ́ dà láìsí ìgbéyàwó eléyìí tí Ọlọ́run ọ̀dẹ́, èyí tó fi ìdí ìgbéyàwó tó wà láàrin Kristi àti ìjọ tó fi ìdí ẹ̀ múlẹ̀? These are the mysteries eléyìí tó ń sọ ayé yẹn gẹ́gẹ́ bí ìjìnlẹ̀. The mystery of faith will make you a mysterious man, a mysterious woman. The mystery of godliness will make you a mystery. The mystery of the will of God ṣe ló máa convert ẹ lójú àwọn èèyàn àti létí àwọn èèyàn ní àgbáyé. Á sọ ìwọ gẹ́gẹ́ bí ìjìnlẹ̀. Ọjọ́ tó o bá ti mọ ìjìnlẹ̀ ló di ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ kì í sọ̀yàn di ordinary man or ordinary woman. Tó o bá deep, tó o mọ tó deep dẹ́ àwọn èèyàn wá lọ deep. Kí ló dẹ̀ fà á? Torí pé o mọ nǹkan tó deep. Nígbà tó bá ti lóye nípa nǹkan tó jẹ́, a jẹ́ pé ìwọ gan dẹni tó jẹ́. A wá ṣòro fún Sátánì láti discover ẹ, láti track ẹ, láti wá ẹ, láti rí ẹ, láti trap ẹ, or láti track ẹ in any realm. Torí ọjọ́ tó o mọ tó jẹ́ ni wọ́n náà ti di ẹni tó jẹ́. Listen to me. Ó ti tó time báyìí láti stop láti máa jẹ́ shallow believer. No. Ó ti tú àkókò láti máa jẹ́ Kristẹni tó wà shallow. Kristẹni tí ò deep. Kristẹni tí ò jinlẹ̀. Kristẹni tí ò jinlẹ̀, tí ò mọ jinlẹ̀, kò ní lè di ìjìnlẹ̀. Meanwhile, Ọlọ́run fẹ́ kó di ìjìnlẹ̀. Wo bí ọmọ Ọlọ́run, àkókò ti tó láti kúrò ní yàrá tó shallow nínú ìrìn àjò ẹ pẹ̀lú Ọlọ́run pàápàá nínú Christianity. Listen to this. Ephesians chapter 3. Ẹ jẹ́ wo tí Bíbélì wí. Éfésù orí ẹlẹ́ẹ̀kẹta. Ẹ jẹ́ wo láti ẹsẹ̀ kẹta sí ìkẹrin. Ephesians 3 from verse 3 to 4. Bí ó ti ṣe pé nípa ìfihàn ni ó ti fi
ohun ìjìnlẹ̀ ni hàn fún mi. Àwọn ìjìnlẹ̀ tí mo mention mẹ́fẹ̀ẹ̀fà yìí ènìyàn lè gbádùn ẹ̀, ènìyàn lè nírìírí ẹ̀, ènìyàn lè gbádùn ẹ̀, ṣùgbọ́n ó dá lórí òṣùwọ̀n ìfihàn tó ní nípa wọn àti òṣùwọ̀n ìfihàn tí mo ní nípa wọn. Paul Apostoli, èèyàn tó bá ka ìwé Paul Apostoli á mọ̀ pé máa yẹn deep, máa yẹn gangan fúnra ẹ̀ odidi ìjìnlẹ̀ ni. Ó ní ẹ wá o, òun ò dédé sustain àwọn nǹkan yẹn, ó ní ìfihàn ni mo ní nípa àwọn ohun ìjìnlẹ̀ wọ̀nyí. Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, wàá bá Paul Apostoli bẹ́ẹ̀. O fẹ́ sọ̀rọ̀ nípa ìwà bí Ọlọ́run, wàá bá Paul Apostoli bẹ́ẹ̀. Ṣé o fẹ́ sọ̀rọ̀ nípa ìfẹ́ Ọlọ́run, wàá bá Paul Apostoli bẹ́ẹ̀. In fact, ó ti ẹ̀gbẹ́ rẹ̀ ṣe pé ó ní ègbé ni fóun tóun ò bá ṣèfẹ́ Kristi, níbi tí òye ìfẹ́ Ọlọ́run yí edé, ó gbéra ìṣépè lé lórí. Ṣé o fẹ́ sọ okay, kò má rí lóòótọ́ in the physical, but ìjìnlẹ̀ nípa ìgbéyàwó má yẹn ni, òye nípa ìgbéyàwó ó yé má yẹn, bọ̀ ó wá sínú ayé ẹ̀ nípa ìfihàn, ó lóye àwọn nǹkan yẹn nípa ìfihàn. Torí Paul Apostoli mọ̀ pé ìgbéyàwó gángan fúnra ẹ̀ odidi ìjìnlẹ̀ ni. Nítorí náà Paul Apostoli ní ìfihàn nípa ẹ̀. Ẹgbọ́n tó wí, bí ó tilẹ̀ ṣe pé nípa ìfihàn ló ti fi ohun ìjìnlẹ̀ wọn ní hàn mí. Àwọn ìjìnlẹ̀ wọ̀nyí kí ló fẹ́ sọ? Gospel wà bá Paul Apostoli bẹ́ẹ̀. Ó ló ń gbé tó wọ́n bá wàásù ìhìnrere. So when you are talking about gospel, wà bá Paul Apostoli bẹ́ẹ̀. Bọ̀ báyìí pé ó sustain ẹ̀, ó ní àwọn ìrírí yẹn nípa ìfihàn. Ṣé o fẹ́ sọ nípa Kristi? Ayayayaya. Kristi, kò sẹ́ tó ní ìmọ̀ nípa Kristi tó Paul Apostoli. Ó ní ìmọ̀ nípa Kristi nígbà tó bá sọ fún àwọn ẹni májẹ̀mú tuntun, oníṣẹ́ rí Kristi yìí o, ó lórí ní ìjìnlẹ̀ ni. So eye ìfihàn tá a bá ní nípa Kristi, ó ní yóò dá lórí wo. Kò sí tí ṣọ́ọ̀ṣì fẹ́ sọ ẹ́ dà, kò sí tí èso ìsìn máa sọ ọ̀yọ̀ dà, ṣe ló máa sọ̀yọ̀ lẹ́nu. Ohun tó nílò tí mo nílò, òun ní ìfihàn. The best revelation, deeper revelation in the mysteries of the kingdom. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ètò ìsìn ní ìní kò dáa, orúkọ church kò sí tó burú bẹ́ẹ̀, ẹ̀sìn kìrìsìtẹ́nì kò sí tó burú bẹ́ẹ̀. Ọ̀ṣọ́ ní gbogbo tí mo dárúkọ yìí pátá, ohun tó lè darí ẹ̀, ohun tó lágbára jùlọ, ó ní ìfihàn tó ní tí mo ní nípa àwọn ìjìnlẹ̀. Éfésù orí kẹta tí mo kà ń sìn, ẹsẹ̀ kẹta ẹ̀, bí ó ti ṣe pé nípa ìfihàn ni ó ti fi ohun ìjìnlẹ̀ ẹni hàn fún mi, gẹ́gẹ́ bí mo ti kọ ṣáájú ní ọ̀rọ̀ díẹ̀. Ẹ wá verse 4. Nígbà tí ẹ̀yin bá kà á nípa èyí tí ẹ̀yin ó fi lè mọ òye mi nínú ìjìnlẹ̀ Kristi. Ẹ máa gbọ́ máa láyà, òye tí mo ní nípa ìfihàn ìjìnlẹ̀ Kristi, òye tí mo ní nípa ìjìnlẹ̀ Kristi. Paul Apostoli ó sọ gbangbangbangba, ó lóun ní òye nípa ìjìnlẹ̀ Kristi. Ṣùgbọ́n báwo ló ṣe lóye ẹ̀? Báwo ni Paul ṣe sustain ẹ̀? Paul Apostoli ní òye ìjìnlẹ̀ Kristi nípa ìfihàn, revelation knowledge, ìfihàn ìmọ̀. Òun ló padà wá gbàdúrà fún ìjọ Éfésù lórí kìíní, Ephesians chapter 1. Ẹ gbọ́ àdúrà tí Paul Apostoli gbà fún ìjọ Éfésù. Verse 17, pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, bàbá ògo lè fún yín ní kọ́kọ́rọ́ mọ́tò, kò sọ bẹ́ẹ̀ o. Lè fún yín ní kọ́kọ́rọ́ jet, kò sọ bẹ́ẹ̀. Kí Ọlọ́run bàbá Jésù ké lè fún yín ní kọ́kọ́rọ́ ilé, kọ́kọ́rọ́ duplex, kò sọ bẹ́ẹ̀. Ó ní kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, bàbá ògo lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n, kò wá tán síbẹ̀, àti ti ìfihàn nínú ìmọ̀ ẹ̀. Ìmọ̀ kí ni? Ìmọ̀ nípa ìjìnlẹ̀ Kristi. Ìmọ̀ nípa ìjìnlẹ̀ Kristi ó di sí àdúrà. Àṣì agbára àdúrà ó lè ṣokùnfà ìfihàn nípa ìmọ̀ ìjìnlẹ̀ Kristi. Àdúrà lè gbé jáde, àdúrà lè connect ẹ mọ́, àdúrà lè ṣílẹ̀kùn ẹ̀,
àdúrà lè ṣí fèrèsé ẹ̀ ó lóun gbàdúrà pé nípa àdúrà yìí òun bẹ Ọlọ́run bàbá ògo kó lè fún wa ní ìfihàn nínú ìmọ̀ ẹ̀ nínú ìmọ̀ kíni ìmọ̀ nípa àwọn ìjìnlẹ̀ ìjọba ọ̀run ìmọ̀ nípa àwọn ìjìnlẹ̀ Kristi ìmọ̀ nípa ìjìnlẹ̀ ìgbàgbọ́ ìjìnlẹ̀ ìhìnrere ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run àti ìjìnlẹ̀ ìhìnrere pàápàá ìjìnlẹ̀ ìgbéyàwó àti ìjìnlẹ̀ Kristi ó lóun gbàdúrà ẹ̀ ó lóun gbàdúrà fún ìjọ Éfésù rẹ̀ mo ti ń gbàdúrà fún ìjọ Éfésù yẹn náà lẹ́mí mo ń gbàdúrà yẹn fáwọn náà ẹ̀yin ọmọ Ọlọ́run agbára Kristẹni ó dá lórí òṣùwọ̀n ìmọ̀ èyí tó ní nípa Kristi wọ́n pè é ní Kristẹni wọ́n pè mí ní Kristẹni ìbéèrè rẹ o eye ìfihàn wo gan la ní kí ni òṣùwọ̀n ìfihàn tá a ní nípa ìjìnlẹ̀ Kristi yìí eléyìí tí à ń pè wá Kristẹni nínú Bíbélì kèfèrí ló pe àwọn ọmọlẹ́yìn Jésù bẹ́ẹ̀ kì í ṣàwọn áńgẹ́lì kì í ṣàwọn áńgẹ́lì ènìyàn tó jẹ́ kèfèrí òun ni wọ́n rí àwọn kan tí wọ́n dàbí wọ́n ní ẹ jẹ́ ká máa pè wọ́n ní Kristẹni láti èdè lọ and that is where the name Christian ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ àwọn kèfèrí ni wọ́n sọ àwọn ọmọlẹ́yìn Jésù lórúkọ yẹn now wọ́n ti wá rí pé àwọn eléyìí yàtọ̀ ìjìnlẹ̀ tí wọ́n ní ìmọ̀ tí wọ́n ní lórí Kristi yìí olóògbé ayé wọn jáde bẹ́yẹn èyí ló mú kí gbogbo kèfèrí àtolóòṣà àtẹlẹ́bọ wọn tẹríba àṣírí tí mo rí gbẹ̀ nílé yìí ayé Kristẹni ò lè command respect láì ní ìfihàn Kristi nínú ayé Kristẹni kò lè command agbára kò lè command àṣẹ kò lè command dominion kò lè command authority except òṣùwọ̀n ìfihàn ìmọ̀ tó ní nínú ìjìnlẹ̀ Kristi ẹ wo bí èèyàn àjọfẹ́ ìwé òwe 24 verse 5 ìwé òwe 24 and verse number 5 ọlọ́gbọ́n ènìyàn ní agbára yes ọlọ́gbọ́n ènìyàn ó ní agbára nítòótọ́ o ẹ wá gbọ́n tí báyìí wí nítòótọ́ ènìyàn ìmọ̀ yóò sọ agbára rẹ̀ di púpọ̀ ènìyàn ìmọ̀ ènìyàn tó ní ìfihàn ìmọ̀ ṣe ni yóò sọ agbára di púpọ̀ agbára Kristẹni orí ìfihàn ìmọ̀ nípa ìjìnlẹ̀ Kristi ló dúró lé òṣùwọ̀n ìfihàn ìmọ̀ tó ní nípa ìjìnlẹ̀ Kristi ó lò òṣùwọ̀n agbára ẹ agbára wo agbára tó tóbi jùlọ sí àwa tó gbàgbọ́ agbára tó tóbi jùlọ sí àwa tó gbàgbọ́ that is vision number 1 agbára tó tóbi jùlọ sí àwa tó gbàgbọ́ agbára yìí òṣùwọ̀n agbára yẹn nínú ayé ẹ nínú ayé mi òṣùwọ̀n agbára yẹn ó dá lórí òṣùwọ̀n ìfihàn ìmọ̀ tèmi àti ẹjọ́ ní nínú ìjìnlẹ̀ Kristi hallelujah ènìyàn ìmọ̀ nítòótọ́ yóò sọ agbára rẹ̀ di púpọ̀ yóò sọ agbára di púpọ̀ yóò sọ agbára di púpọ̀ àti tó lè fi agbára yẹn ṣe yóò di púpọ̀ ohun tó lè fagbára yẹn ṣe yóò di púpọ̀ ohun tó fagbára yẹn ṣe yóò di púpọ̀ iṣẹ́ agbára yóò di púpọ̀ lọ́wọ́ ẹ̀ ẹ̀rí iṣẹ́ agbára yẹn yóò di púpọ̀ lọ́wọ́ ẹ̀ torí òṣùwọ̀n ìmọ̀ tó ní nípa ìjìnlẹ̀ Kristi òṣùwọ̀n yẹn pọ̀ so ayé ènìyàn agbára Kristẹni ó dá lórí òṣùwọ̀n ìfihàn ìmọ̀ tí olódodo yẹn ní tí Kristẹni yẹn ní nínú ìjìnlẹ̀ Kristi hallelujah hallelujah fáàrí ẹ fáàrí mi ìṣògo ẹ ìṣògo mi àṣẹ àti agbára tá a lè command ẹ nínú ayé yìí nínú ara nínú ẹ̀mí níwájú ayé níwájú ẹ̀ṣẹ̀ níwájú àìsàn níwájú òkùnkùn níwájú Sátánì níwájú agbára ayé ó dá lórí òṣùwọ̀n ìfihàn ìmọ̀ eléyìí tó ní eléyìí tí mo ní nípa ìjìnlẹ̀ Kristi ẹ wo ayé yìí ò sì fariwo kí ló mọ̀ níbéèrè ayé yìí ò sì fèrè pa kí ló mọ̀ níbéèrè àìní ìmọ̀ àìní ìfihàn ìmọ̀ nípa ìjìnlẹ̀ Kristi ó ti fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ Kristẹni many are just going to church
they know nothing. Many are born again to emptiness. Wọn ò ní ìfihàn ìmọ̀, wọ́n kàn jẹ́ Christian, wọ́n kàn lọ church. Ẹgbẹgbẹ̀rún èrò ló kún church lẹ́nu. Òṣùwọ̀n ìfihàn ìmọ̀ tán ní nínú Kristi is very low. Ó kéré gan. Ẹwẹ́ ẹni tó fẹ́ ṣiṣẹ́ agbára ṣùgbọ́n tí ò ní mọ̀. Ẹwẹ́ ẹni tó fẹ́ command respect, ó fẹ́ command authority, ó fẹ́ command dominion nínú ayé, nínú ara, nínú ẹ̀mí. Ṣùgbọ́n tó jẹ́ pé òṣùwọ̀n ìfihàn ìmọ̀ tó ní nínú ìjìnlẹ̀ Kristi ó kéré. Ó ti gbàgbé pé gbogbo ohun tó ń fẹ́ dà yẹn inú Kristi ló wà. Ó ti gbàgbé pé gbogbo ohun tó ń lè ṣe inú Kristi ló wà. Ó ti gbàgbé pé level tó máa dé yẹn inú Kristi lèyàn ti lè wọ̀. So kí ni iṣẹ́ mi látẹ̀ní lọ ní ọ̀nà tó lágbára? Òun ni ká lọ wá ìfihàn ìmọ̀ nípa ìjìnlẹ̀ Kristi ní àwárí. Ayé ènìyàn kì í kọjá ìfihàn ìmọ̀ tó ní. Wo máa lo the best altar as a pastor, the best pulpit in the world, the best church building in the world, the best instrument lórí altar in the world. Kó jẹ́ church yẹn náà kó sí. If the level of your revelation knowledge in the mystery of Christ is very, very low, then you become low. And that is why many men of God want low. Why? The lower you become in the revelation knowledge of the mystery of Christ, and the lower they go. And that is why ó láti sustain ẹ èmi àti ẹ ìfihàn ìmọ̀ nípa ìjìnlẹ̀ Kristi ó kó ipa pàtàkì nínú ohunkóhun tèmi àti ẹ yóò bá dà. Yé sáré lé àṣeyọrí lọ lé ìmọ̀. Yé sáré wá breakthrough lọ ní ìmọ̀. Gbà mí gbọ́. Yé sáré kíjọ ẹ tètè kún lọ lé ìmọ̀. Lọ wá ìmọ̀. Ìmọ̀ wo? Ìmọ̀ nípa ìjìnlẹ̀ Kristi. Ìfihàn ìmọ̀ nípa ìjìnlẹ̀ Kristi. Má lè material things. Gbà mí gbọ́. Ìfihàn ìmọ̀ tó bá ní nínú ìjìnlẹ̀ Kristi òní yóò dá lórí bí àwọn material blessings ṣe máa connect ẹ. Ó máa connect ẹ. Ó máa connect ẹ. Kí ló fà sá? Ibi tí ìfihàn ìmọ̀ bá jókòó sí, any other things máa locate ẹ̀ mẹ́. Go for knowledge. Go for knowledge. Go for knowledge. Òun sá eré lé ìgbéyàwó fẹ́ lọ́kọ fẹ́ níyàwó, kí ló mọ̀ nípa marriage? Ojú ń kán ẹ, ò fẹ́ kẹ́nìkan máa sùn tiẹ̀ kẹ́jọ́ máa bímọ, kì í ṣe pé ohun tó ń wáyé ò dáa, bọ̀ mo fẹ́ bèèrè lọ́wọ́ ẹ, kí ló mọ̀ nípa marriage? Nígbà tí Bible confirm ẹ pé ohun tó ń lé yẹn odidi ìjìnlẹ̀ ni, tí o fẹ́ lọ fara pa mẹ́ ni. Ìjọ mẹ́yàwó ẹ̀ tó ti wà brutalized nínú tí wọ́n rọ̀ sí lọ ṣe tí wọ́n ò ní ìmọ̀ ẹ̀. Ọmọ Ọlọ́run farabalẹ̀. Mo sọ nínú sermon lánàá, mo ní kì í ṣe pé láti bímọ láti lọ́kọ ó burú, gbọ́njọ́ mọ̀ pé tó bá fi ìkánjú ṣe ó lè padà wá ní ọgbẹ́ ẹ̀. No, má wo aago ayé ìṣiṣẹ́. Bíbélì pé láti inú ẹni odò omi yẹn yóò ti máa sọ jáde wá. Àwọn tó wà nínú ayé ohun tó ń bá gbọ́ tó ń bá rí náà fi ń lé ayé wọn, náà fi ń react, náà fi ń gbégbèsè. Bọ̀ kò rí bẹ́ẹ̀ fún àwọn ìjọba Ọlọ́run. Bíbélì pé láti inú wa lodò omi yẹn yóò ti máa sọ jáde wá. Ohun tó lọ ṣe ni ẹṣẹ́ mi mímọ́ ló sọ bẹ́ẹ̀. Ìjọ wọn ti confirm ẹ̀ fún ẹ látọ̀run. Kí ló tó gbégbèsè láì gbọ́ go ahead láti inú ẹ̀mí mímọ́? Kí ló tó lọ tẹ̀sẹ̀ bọ́ láì ṣe pé ẹ̀mí mímọ́ dá sí? Do you want to kill yourself? Ṣé o fẹ́ máa rìn lálàbọ̀ ara ni? Wáyé tó lọ gbégbèsè láìsí green light látọ̀run? No. Ọmọ Ọlọ́run ni ẹ́. Ọmọ Ọlọ́run ni ẹ́. Eye òṣùwọ̀n ìfihàn ìmọ̀ tó o bá ní nínú ìjìnlẹ̀ Kristi ó ní ṣe pẹ̀lú ayé ẹ, ó ní ṣe pẹ̀lú ayé mi. Now, listen to this. Ìjọ mọ̀ pé nínú Kristi ó ní totality gbogbo nǹkan tó lè mention ní rere ní pàtàkì tẹ̀mí fún ayé ènìyàn inú Kristi lọ́dọ̀ package yẹn sí. Inú Kristi ló kó sí.
Ọlọ́run ò kó sọ́wọ́ wòlíì mọ́, inú Kristi ló kó sí. Àwọn wòlíì wọ́n ti bà nǹkan jẹ́, Ọlọ́run wá kó gbogbo ètò ẹ̀ ó kó kúrò lọ́wọ́ wọn ó lọ kó sínú Kristi. Àwọn àpọ́sù ti dalẹ̀, Ọlọ́run wá kó gbogbo ètò ẹ̀ kúrò lọ́wọ́ wọn ó lọ kó sínú Kristi. Yes, ṣebí Jésù ló gbé bọ́ kalẹ̀ sí church. Mami Scott ọ̀rọ̀ mi, Jésù ló gbé àpọ́stélì, wòlíì, ajírere, olùṣọ́ àgùntàn, olùkọ́ni, òun ló kó wọn sínú Kristi, ló kó wọn sínú church. Nítorí àwọn ọmọ Ọlọ́run ni jọmọdé láti lè máa fún wọn jẹ́ kán lóye nípa ìfihàn ìmọ̀ nípa ìjìnlẹ̀ Kristi, mo tí wọ́n ṣe wà ńbẹ̀ nìyẹn, mo tí Jésù ti gbé wọn sílẹ̀ nìyẹn. Oyè àpọ́sù wọ́n ti bàjẹ́ ẹ̀, oyè wòlíì wọ́n ti bàjẹ́ ẹ̀, oyè olùṣọ́ àgùntàn wọ́n ti bàjẹ́ ẹ̀, oyè ajírere wọ́n ti bàjẹ́ ẹ̀, oyè olùkọ́ni wọ́n ti kọ̀rọ̀ bẹ́ẹ̀. Now it is your responsibility and my own responsibility to now sit down with the word. Èyí òṣùwọ̀n ìmọ̀, ìfihàn ìmọ̀ tó o ní tí mo ní nípasẹ̀ ìjìnlẹ̀ Kristi yìí, òní yóò dá lórí ohunkóhun rere tí a ó padà dá fún ògo Kristi. Òní ó máa dá lórí level tó máa dé dúró. Ẹ wo bí ẹ̀yin àyànfẹ́ nínú Kristi yìí, ìjọ mọ̀ pé nínú ẹ̀ ló ti lè ṣe ohun gbogbo. Inú Kristi ló ti lè perform, inú Kristi ló ti lè achieve, inú Kristi ló ti lè perform excellently, gloriously. Inú Kristi ni ìdí yẹn tó fi pé èmi lè ṣe ohun gbogbo nínú Kristi. So inú Kristi ló ti lè perform. Ǹjẹ́ o fẹ́ ṣe ohun gbogbo? Ǹjẹ́ o fẹ́ perform? Ǹjẹ́ o fẹ́ bá ṣàṣeyọrí? Ǹjẹ́ o fẹ́ ní okun àtàgbà láti lè ṣe ohun gbogbo? Wá bí wo mi dáadáa ọmọ Ọlọ́run, nínú Kristi yìí ibẹ̀ ló ti lè perform. Agbára láti lè perform inú Kristi ló wà nípa tara ti tẹ̀mí. Ǹjẹ́ o fẹ́ increase performances ẹ̀? Inú Kristi ibẹ̀ ló ti lè wọ̀. Ǹjẹ́ o fẹ́ achieve ju bó ṣe wà yìí? Inú Kristi ló ti lè wọ̀. Ìjìnlẹ̀ ní achievement, ìjìnlẹ̀ ní performances, ìjìnlẹ̀ ní energy, ìjìnlẹ̀ ní torí pé inú Kristi ló wà. Tó bá ń sọ nípa agbára, tó bá ń sọ nípa mo lè ṣe, tó bá ń sọ nípa ability, tó ń sọ nípa power, tó ń sọ nípa energy, tó fi lè perform, inú Kristi ló wà. I'm not talking about technical power or technical energy. I am talking about the energy, the power, the force eléyìí tó wà located nínú Kristi. Ibẹ̀ ló ti lè wọ̀. Ìdí nìyí tó nílò revelation knowledge nínú ìjìnlẹ̀ Kristi kó lè increase in energy, increase in power, increase in your performances. Ó lè increase láti ibẹ̀ because nínú Kristi ló ti lè ṣe ohun gbogbo. Number 2, listen to this. Nínú Kristi ibẹ̀ ló ti lè locate ọgbọ́n àti ìmọ̀. The book of Colossians chapter 2 and verse 3. Bíbélì pé nínú ẹ̀ la fi gbogbo ìṣúra ọgbọ́n àti ìmọ̀ pamọ́ sí. Gbogbo ìṣúra ọgbọ́n kò sí ní ìláyé mọ́. Eléyìí tó kù wọ́n mechanize ẹ̀. Eléyìí tó kù àgbélẹ̀rọ ni. Eléyìí tó kù wà diabolical, ó wà devilish. It's full of fetish things. But original wisdom and knowledge, authentic wisdom, authentic knowledge, inú Kristi ló wà. So when you are in Christ, can you imagine Ntoni? When you are in Christ, can you imagine the level of wisdom and knowledge eléyìí tó máa fi operate? And that is why tí babaláwo gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ẹ kán máa béèrè pé Ifá tó ṣàṣetì báwo ni wọ́n ṣe make ẹ̀? Wo bí ọmọ Ọlọ́run, I am telling you today, ohun tó ní. Ìdílé tí bẹ́ẹ̀ ni wípé nípasẹ̀ ìjọ a ó fi gbogbo ọgbọ́n Ọlọ́run hàn gbogbo àwọn alágbára àtàwọn ìjòyè láyé. Ohun tó wà nínú Kristi kò sí philosophers, experts eléyìí tó lè fàtọ̀ mẹ́. Kò sí alágbára òkùnkùn ayé kankan tó lè fàtọ̀ mẹ́. And that is where you belong. That is where you are right now. By redemption, you are in there. Inú ẹ̀ ló wà. Inú Kristi la fi gbogbo ìṣúra ọgbọ́n àti ìmọ̀ pamọ́ sí. Dẹ̀ wá wo eye ìfihàn ìmọ̀ tó bá wá ní nípa ìjìnlẹ̀ Kristi yẹn
òun ló máa dá lórí the level of wisdom and knowledge to fi operate as a man or as a woman in Christ. In Christ. Ọgbọ́n àti ìmọ̀ tó wà nínú ẹ̀ kò sí tí ò lè ṣe yọrí nínú ayé yìí tó máa ló lé níbì kan jẹ́ kí ọgbọ́n Ọlọ́run gbà síbẹ̀ jẹ́ kí òye àtọgbọ́n nínú Kristi yìí jẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ ohun tó lé máwọn kan wọ́n máa béèrè pé báwo ló ṣe succeed ń bẹ̀ yẹn báwo ló ṣe make ẹ̀ ń bẹ̀ yẹn ọ̀rọ̀ ẹ máa wá di kàyéfì ọ̀rọ̀ ẹ máa di jìnlẹ̀ wọn ò ní pẹ̀ lórúkọ àbísọ́nù wọn máa pè é lóòṣà torí ọgbọ́n Ọlọ́run àti ìmọ̀ ẹ̀ nínú Kristi tó fi ìfihàn ìmọ̀ ní ó ti sọ ẹ́ di ọ̀gá lórí àwọn ọ̀gá. Can you imagine that? Number 3 nínú Kristi náà ni o. Number 3 gbogbo ìbùkún tó o lè comprehend gbogbo ìbùkún tó o lè sọ nípa ẹ̀ gbogbo ìbùkún tó o lè mọ̀ nípa ẹ̀ àtẹ́lẹ̀ tó o tiẹ̀ mọ̀ nípa ẹ̀ tí mò ń sọ nípa true blessings authentic blessings genuine blessings ìjọ mọ̀ inú Kristi ló wà. Ephesians 1:3 Ephesians 1 ó ní gbogbo ìbùkún ẹ̀mí nínú àwọn ọ̀run Ọlọ́run ti fi bùkún wa nínú Kristi so nínú Kristi yẹn ibẹ̀ ní ìbùkún èmi àti ẹ wà lẹ wá wo since tó wà nínú Kristi tí Kristi bí ẹ̀jẹ̀ ìjìnlẹ̀ a jẹ́ pé ìbùkún gangan fún ara ẹ̀ odidi ìjìnlẹ̀ ni. Fún àpẹẹrẹ báwo ni ẹnìkan yóò sọ fún ẹ pé ó yá múdà mẹ́wàá wá tó dẹ̀ múdà mẹ́wàá lọ church tẹ́ni ẹ̀ wá dẹ̀ sọ fún ẹ pé tó bá ti kó church lọ́jọ́ Sunday tó dáadáa mẹ́wàá tó lọlé o pé báǹkì báyìí ni kó lọ ti lọ gbowó torí kó san tithe ní church ibi báyìí ni kó lọ ìjọ Ọlọ́run fún ẹ ládírẹ́sì ibi tó máa ti rówó ìjọ Ọlọ́run fún ẹ ní àdírẹ́sì ilé tó máa ti lọ gba owó tàbí ọ̀dọ̀ tó máa lọ gba owó torí kó san tithe but ìbùkún ẹ̀ ó wà àbí kò wá ó wà torí pé ìbùkún fúnra ẹ̀ odidi ìjìnlẹ̀ inú Kristi ló wà ìbùkún náà wọ́n ti fi bùkún wa nínú Kristi kò sọ pé nínú pásítọ̀ kò sọ pé nínú àpọ́sù tàbí nínú wòlíì kò sọ pé nínú ọ̀gá iléeṣẹ́ yẹn tàbí iléeṣẹ́ yẹn ó ní nínú Kristi inú Kristi ṣe rí àwọn tó bá pè ní Kristẹni mo máa ń pè wọ́n ní abàmì èèyàn ìdí ni wípé Ọlọ́run tó wà lẹ́yìn wọn inú ibi tá a gbà wọ́n là sínú ẹ̀ olóṣù wọn di abàmì ẹ̀dá Kristẹni yàtọ̀ nínú ayé inú Kristi ní ìbùkún yẹn wà. Fún number 4 fún àpẹẹrẹ nísìnyí number 4 kíyèsí o ìyẹn o fẹ́ sọ̀rọ̀ tàbó fẹ́ mọ̀ tàbó fẹ́ ní ìrírí nípa ìṣẹ́gun tó last kò sí lọ hospital kò sí lọ́wọ́ àwọn sójà kò sí lọ́wọ́ àwọn ológun kò sí lọ́wọ́ olóṣèlú kò sí lọ́wọ́ àwọn tọ́ọ̀gì kò sí lọ́wọ́ àwọn assassin àwọn bodyguard kò sí lọ́wọ́ wọn ìṣẹ́gun tó jẹ̀níù nínú ara ni o nínú ẹ̀mí ni o ìṣẹ́gun tó perfect tó complete tó dẹ̀ jẹ̀níù a máa yẹ lẹ́nu pé inú Kristi ló wà. Ìwé 1 Corinthians 15:57 ó ní Ọlọ́run yọ ayọ̀ ṣẹ́gun lórí wa nínú Kristi ìṣẹ́gun wa inú Kristi ló wà ìṣẹ́gun wa inú Kristi ló wà ìdí nìyí tó jẹ́ pé òṣùwọ̀n ìfihàn ìmọ̀ tó ní nípa ìjìnlẹ̀ Kristi yẹn ó lè yẹ òṣùwọ̀n ìṣẹ́gun tó máa ní ìrírí ẹ̀ nínú ayé ẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Jẹ́ kí n sọ ilé ìsìnkẹ́ wa parí ẹ̀ tó bá ka Bíbélì yẹn dáadáa wà á rí pé Ọlọ́run pè wá sí ẹ̀kún Kristi fullness of Christ the completeness of Christ inú ẹ̀ ni Ọlọ́run gbà wá là sí nípa ẹ̀jẹ̀ ìràpadà Kristi tó bá ka Bíbélì yẹn dáadáa Colossians chapter 2 verses 9 and 10 Bíbélì confirm ẹ̀ fún wa wípé inú Kristi ní gbogbo ẹ̀kún Ọlọ́run ibẹ̀ ló gbé àṣẹ ìgbà tí Jésù wà láyé tó wà nínú ara tó wà láàrin ènìyàn nínú ayé yìí ó lọ́rọ̀ ẹ ṣe jẹ́ kàyéfì kò sí òfin ènìyàn tó dá dúró kò sí protocol ènìyàn tó dá dúró kò sí government tó ṣì lọ́wọ́ wò Bíbélì wọ́n ti béèrè ó ní báwo ni wọ́n béèrè jọ kan pé báwo lọkùnrin ṣe mọ ìwé láì lọ lé ìwé báwo ló ṣe mọ̀wé láì lọ lé ìwé ok Mósè dáyé ó pín òkun pupa níyà níwájú Mósè omi là níwájú Joshua omi là
níwájú Èlíjà àti Èlíṣà Jọ́dánì ìpínyà. Ìgbà tí Jésù dé Ọlọ́run nílò gbogbo engineering system tẹ́ lóye o, oníkàkà bẹ́ẹ̀ kó kúkú rìn lórí ẹ̀. Ẹni àkọ́kọ́ tó dánwò nínú ara yìí nínú ayé nínú ìtàn ènìyàn ó ní Jésù Kristi yìí. Ó rìn lórí omi, ó rìn lórí omi, ó rìn lórí omi. So gbogbo protocol, gbogbo ìṣẹ̀dá tí wọ́n pè ní nature, Jésù cancel ẹ̀. Ó gbé tọ̀run, ó gbé wá sáyé pé kí ni ìwà available nínú ayé ń bí. Ẹ̀yin náà lè lo ọ̀run nínú ayé, ẹ lè lo ọ̀run nínú ayé. Jésù gbé ọ̀run wá sínú ayé lójúkojú fún ènìyàn. Kí ló fà á? Nítorí ìfihàn ìmọ̀ nípa ìjìnlẹ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ìwọ àti èmi àyànfẹ́ tó ń wò mí, kúrò láàrin àwọn onígbàgbọ́ tí ò dàgbàsókè, àwọn yẹn ò mọ bó ṣe ń lọ. Kúrò láàrin àwọn onígbàgbọ́ tí wọn ọmọ wọn tún yàtọ̀ sósì. Sunday brooding, Sunday tablet, Sunday particles tó ń jẹ yẹn ní òní wọ́n gbé láti Monday to Saturday. No, kúrò lọ́dọ̀ wọn, yẹra sápá kan, ọ̀pọ̀ lápè, díẹ̀ tó serious, díẹ̀ tó yẹra sápá kan. Àmú Joshua, torí pé gbogbo ìgbà tá a bá ti lọlé, tá a bá ti ṣe orí ọ̀fẹ́, Bíbélì pé Joshua kò ní lọlé á tún dúró lẹ́yìn tó ní tí àwọn ará àgbòrò ò ní. Lọ́jọ́ tí Mósè fẹ́ kú, Olúwa ní ẹni tó dúró lẹ́yìn tó tún wá mi yẹn, ó ní kó lọ gbọ́ wọlé lórí. Ó ní láti lọ extra mile, ó ní láti lọ extra mile. Táwọn bá parí service látago 8 sago 12 tán lọ dé, mi mọ iye tẹ́ máa ń jáde ní church yìí tó dúró. Ìwọ tó bá dúró ní church tó bá ti délé tún ṣí. Àwọn kan wà nínú Bíbélì confirm wọn pé wọ́n lọ ń wá nínú ìwé mímọ́ láti confirm ohun tí Paul àpọ́sẹ̀ lè pẹ́ ṣe orí bẹ́ẹ̀. Wọ́n tún lọ extra mile, wọ́n tún lọ extra mile. Ìyẹn ló máa ń dá lórí bí èèyàn ṣe ń dàgbàsókè nínú ẹ̀mí. Ó láti lọ extra mile. Wọ́n parí sermon lọ́jọ́ Sunday, ó pa Bible dé. Another Sunday ló tún ṣí Bible yẹn. No, ó lè dàgbàsókè bẹ́ẹ̀ yẹn. Ó lè sustain ìfihàn ìmọ̀ nínú ìjìnlẹ̀ Kristi bẹ́ẹ̀ yẹn. Ìwọ rèé, ó lè ga ju bí tó wà. Ògo tó wà lórí ẹ̀ ga. Ìwọ náà lè gbé ọ̀run wá sínú ayé ní gbangba fún àwọn ènìyàn. Bíbélì pé nípasẹ̀ ìjọ a ó fi onírúurú ọgbọ́n Ọlọ́run hàn fún àwọn alágbára àti àwọn ìjòyè nínú ayé ń bí àti nínú àwọn ọ̀run òfurufú. O lè command respect, o lè command authority, o lè command power and dominion in your realms of influence. This is the time, my brother. Àkókò lélẹ́yìí tèmi àti ẹ gbọ́dọ̀ wá lẹ̀jẹ̀ nínú Kristi yìí ní gbogbo ẹ̀kún Ọlọ́run gbé. Anything you want to know, anything you want to feel, anything you want to see in God, wọ́n ti package ẹ̀ sínú Kristi. Mo fẹ́ sọ kíní kan sí, ó ṣe kó dẹ́rù bà ẹ́ tàbí kó máa pé ṣó possible ṣá. Eye òṣùwọ̀n agbára Ọlọ́run, eye òṣùwọ̀n sáìsì Ọlọ́run, eye òṣùwọ̀n boundary Ọlọ́run. Ọlọ́run wá sókè, ó pààkẹ́, ó kó sínú Kristi. Size Ọlọ́run ló wà nínú Kristi, measurement Ọlọ́run ló wà nínú Kristi. Bíbélì wá sọ fún wa wípé ní verse 10 Colossians 2:10 àti ṣe wá ní kíkún nínú rẹ̀, àti ṣe wá ní kíkún nínú rẹ̀, àti ṣe wá ní kíkún nínú rẹ̀, àti ṣe wá ní kíkún nínú rẹ̀. Gbogbo ẹ̀kún Ọlọ́run, gbogbo ẹ̀kún Ọlọ́run, gbogbo ọgbọ́n Ọlọ́run, gbogbo agbára Ọlọ́run, gbogbo ìmọ̀ Ọlọ́run a máa yẹ lẹ́nu inú Kristi ló wà. Mo fẹ́ lọ parí ẹ̀ báyìí sí. Let me show you this. The book of 1 Corinthians chapter 2. 1 Corinthians chapter 2. Thank you, Jesus. 1 Corinthians chapter 2. Look at verses 6 to 7. Ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n láàrin àwọn tó pé, àwọn tó mature nìyẹn, àwọn tó ń dàgbàsókè, àwọn tí ò gbá kékeré ní kámú, àwọn tó ti ń jó oúnjẹ líle. Ó là ń sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run láàrin wọn torí yóò tètè yé wọn, wọ́n á tètè mọ̀. Look at it there. Ṣùgbọ́n kì í ṣe ọgbọ́n ti ayé yìí o, kì í ṣe ọgbọ́n Nàìjíríà, kì í ṣe ọgbọ́n Áfíríkà, kì í ṣe ọgbọ́n Europe. No, kì í ṣe ọgbọ́n aláwọ̀ dúdú tàbí ọgbọ́n àwọn aláwọ̀ funfun, kì í ṣe ọgbọ́n iléèwé tàbí ọgbọ́n yunifásitì, kì í ṣe ọgbọ́n ayé yìí tàbí ti àwọn olórí ayé yìí tó ń di asán. Pluto, Aristotle, eléyìí táwọn èèyàn ń kọ́ tiwọn lórí ọ̀tà lẹ́nìsà. Eléyìí tí ọgbọ́n tí mò ń sọ yìí ó yàtọ̀ sí tiwọn.
ẹ̀mí mọ́ ló expose eléyìí látọwọ́ Paul àpọ́sẹ́lì ó ní kì í ṣe irú ọgbọ́n tiwọn o ṣe rí ọgbọ́n tiwọn yẹn èrè ọgbọ́n tẹ̀mí ń sọ ń sìn ó máa checkmate wọn ó máa sọ wọ́n dọ̀dẹ̀ sọ wọ́n ní dìdìrín ní ó ní kì í ṣe ọgbọ́n ti ayé tàbí ti olórí ayé yìí eléyìí tó ń dasán ọgbọ́n àwọn experts ọgbọ́n àwọn professionals ọgbọ́n àwọn gurus olóò máa ń dasán níwájú irú ọgbọ́n eléyìí tí mo sọ̀rọ̀ yìí look at verse 7 ṣùgbọ́n àwọn ń sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run kò tẹ̀ ọgbọ́n Ọlọ́run à ń sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀ can you imagine ó ti tún mention rẹ̀ ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀ so ọgbọ́n Ọlọ́run yẹn odidi ìjìnlẹ̀ ni ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀ òun là ń discover ṣe òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ṣe òun là ń explain ẹ̀ fún yín là ń ṣàlàyé ẹ̀ báyìí ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀ ní ọgbọ́n Ọlọ́run ló kàrí bẹ̀ àní ọgbọ́n tó farasin tó ṣòro yé ni tó ṣòro mọ̀ tó jẹ́ àdìtú tó jẹ́ kàyéfì ọgbọ́n tó farasin èyí tí Ọlọ́run ti lànà sílẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé yìí fún oríire wa fún ògo wa fún àṣeyọrí wa fún àlàjá wa fún ìṣẹ́gun wa fún agbára wa fún àṣẹ wa àti fún ìbùkún wa wọ́n ti lànà ẹ̀ sílẹ̀ Ọlọ́run ti lànà ẹ̀ sílẹ̀ ìtumọ̀ ẹni pé ó ti ṣe jiná ó ti parí iṣẹ́ yẹn Ọlọ́run ò sọ́gùn mọ́ ó ti parí iṣẹ́ yẹn láti ìpilẹ̀ṣẹ̀ ayé ó ti parí ẹ̀ ó wá ń relax kémi àti ẹ máa lò ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀ ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀ ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀ ok táwa ló ń jẹ́ ọgbọ́n Ọlọ́run o Kọ́ríńtì kìíní orí kìíní look at verse 24 First Corinthians chapter 1 verse 24 look at it there ṣùgbọ́n fún àwọn tí a pè àti Júù àti Hélénì fún àwọn tí a pè Kristi so àṣẹ ọgbọ́n Ọlọ́run yẹn odidi èèyàn ni Kristi ní agbára Ọlọ́run àti ọgbọ́n Ọlọ́run tí wọ́n ń sọ ní ìjìnlẹ̀ lẹ́ẹ̀kan yẹn ní First Corinthians chapter 2 verse 7 aṣọ́didi èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ and who is the person? Christ Kristi ló ń jẹ́ bẹ́ẹ̀ Kristi ló ń jẹ́ agbára Ọlọ́run Kristi ló ń jẹ́ ọgbọ́n Ọlọ́run àtàgbára Ọlọ́run wọ́n ti pààkẹ́ inú Kristi ló wà Bíbélì wípé Kristi fúnra ẹ̀ odidi ìjìnlẹ̀ ni gbogbo ta nílò pátá inú Kristi lọ́lọ́run kó sí now bóòlù la ṣe wá fẹ́ lò ó bóòlù la ṣe fẹ́ máa ní ìrírí ẹ̀ on daily basis monthly basis weekly basis yearly basis báwo la ṣe lè máa ní ìrírí àwọn wọ̀nyí gbogbo tí Ọlọ́run ti kó sínú Kristi yìí tó jẹ́ ìjìnlẹ̀ yìí báwo la ṣe lè máa ní àwọn ìrírí ẹ̀ nínú ìrìn àjò ayé wa ìfihàn ìmọ̀ revelation knowledge ìfihàn ìmọ̀ kí ni iṣẹ́ àmúrelé mi àti ẹ láti ní lọ go for the world become a researcher willingly and consciously bẹ̀rẹ̀ sí ní search ayé yẹn kí kọjá ìmọ̀ tó ní irú ipò kíkò tó wù kó wà bí o bá ní ìmọ̀ wàá sọ́ra ẹnu irú ipò kíkò tó wù kó fi ẹ́ sí nínú ara nínú ẹ̀mí jọ wá ìmọ̀ rí. I am talking to you believers. I am talking to you the redeemed. Ẹ̀yin ni ìràpadà, ẹ̀yin àyànfẹ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin tẹ́ ti wà nínú Kristi ti di ẹ̀dá titun. Ìsọ ẹ̀dá titun nìkan kò lè gbé. Lẹ́yìn tó ti di ẹ̀dá titun, then you begin to go for a research. Go for a research. Begin to go deeper in the things of the Spirit. That is the way to do it. Ó ti di ẹ̀dá titun, ọ̀tá sì lè máa lọ ẹ mọ́lẹ̀. Ó ti di ẹ̀dá titun, circumstances sì lè máa command ẹ. Ó ti di ẹ̀dá titun, situations of life ó sì lè máa kòbókò ẹ. Listen to me. The way to escape, the way to go high, the way to matter on this earth as a child of God, begin to sustain higher level of revelation knowledge of the mystery of Christ. O láti wà conscious nípa ẹ̀, o láti determine láti rí lọ.
má di ọ̀tá bíbélì. Inú Kristi ló ti lè dá nǹkan kan. Ìdàkudà láyé ń sọ̀yàn dà. Inú Kristi ló ti lè dá nǹkan kan máa yá. Listen to me. Inú Kristi ní level yẹn ló ti lè attain ẹ̀. Ohun tó o bá ti mọ̀ nínú Kristi òní yóò sọ ẹ́ dára nínú ayé. Ìdí ni tí iṣẹ́ àmúrelé mi gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti èmi lọ nípa ṣíṣàwárí ìwé wòlíì Àìsáyà 34:16 ó ní ẹ wá torí ẹ láti mọ̀ ìjìnlẹ̀ nínú òótọ́ ṣùgbọ́n tẹ́ ẹ bá wá ẹ ó rí. Ẹ ṣàfẹ́rí mi ó lẹ́ ó rí mi. Jeremiah 29:13 ìjìnlẹ̀ ni ó dín ó ṣókùnkùn ó rújú ṣùgbọ́n tó o bá wá ó ṣe é rí. Láti èmi lọ wọ́n yọ̀ǹda orí ọ̀fẹ́ tó ga, mo gbàdúrà orí ọ̀fẹ́ tó ga fún ẹ o ìwọ ọmọ Ọlọ́run tó ń wò mí. Jẹ́ kí bíbélì ẹ ó di ọ̀rẹ́ ẹ láti èmi lọ. Ìfihàn ìmọ̀ ò lágbára ẹ, ìfihàn ìmọ̀ ní ìṣògo ẹ, ìfihàn ìmọ̀ ò ló máa mú kí ìgbàlà tó o ní kó ní proof kó ní effect. Ìfihàn ìmọ̀ ò ní fáàrí akọ àti afẹ́ nínú ayé onígbàgbọ́. Mo láìkẹ́ bó ṣe ń wọṣọ tó dáa lọ sí church, mo láìkẹ́ bó ṣe ní tara. Jẹ́ kí ìtara tó o ní kó jókòó lórí ìmọ̀. Bíbélì pé àwọn kan wà ó ní wọ́n ní ìtara fún Ọlọ́run ó ní ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀. Paul tú àṣírí àwọn ará Ísírẹ́lì àwọn ará Ró ó ní wọ́n ní tara but it's not according to knowledge. Mo láìkì ìgbóná ọkàn tó o ní o jẹ́ kó jókòó lórí ìmọ̀. Mo ń sọ nípa ìfihàn ìmọ̀ nípa ìjìnlẹ̀ Kristi nínú ayé ẹ eléyìí tó lè lò nínú ìrìn àjò ayé ẹ kí Jésù tó padà dé. Mo súre fún ẹ lọ́sàn-án yìí bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wá oore ọ̀fẹ́ láti máa dàgbà nínú ìfihàn ìmọ̀ Kristi láti ní lọ lórúkọ Jésù kó sàbálẹ̀ ayé ẹ. Agbára tó ń pàṣẹ pé kó máa lọ ẹ̀yìn ní nǹkan tẹ̀mí ní orúkọ Jésù kó tú ìdè wọn lára ẹ. Látòní lọ mo pàṣẹ ìlọsíwájú sínú ìgbésí ayé ẹ̀mí ẹ̀ nípa iná àtagbára ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù. Ìlọsíwájú nínú nǹkan tẹ̀mí látòní lọ kó di ìrírí ẹ̀. Orí ọ̀fẹ́ láti tẹ̀síwájú ju báyìí lọ kó sàbálẹ̀ yín yóò dára fún yín. Ẹ ò ní lọ ẹ̀yìn mọ́. Látòní lọ ìfihàn ìmọ̀ nípa ìfẹ́ Ọlọ́run lórúkọ Jésù kó máa dàgbà sí láyé yín. Ó dẹ̀ bá rí bẹ́ẹ̀ torí pé o ti ṣe lẹ́yìn bàbá ògo ni forúkọ mímọ́ ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa amen. Ní agbára Kristi ní ọjọ́ Wednesday ní aago 9 láàárọ̀ ìpàdé àdúrà àwọn ọkùnrin ní orí afẹ́fẹ́. Ẹ já pàdé kó tó dìgbà náà wọ́n yọ̀ǹda yín fún àwọn olóore aláàánú àti agbára Ọlọ́run èyí tí wọ́n ní pòǹdà títí wọ́n fi parí iṣẹ́ tí Ọlọ́run rán wọn. Látèní lọ lórúkọ Jésù Kristi Násárẹ́tì kó rí bẹ́ẹ̀ fún yín. Ọwọ́ Ọlọ́run kó wà lára yín fún rere, ọ̀nà yín yóò sì là, ẹ ó ṣe rere bẹ́ẹ̀ ni yóò sì rí. Orí ọ̀fẹ́ Jésù kó wà pẹ̀lú yín kó sì wà pẹ̀lú èmi náà ní orúkọ Jésù Kristi Olúwa wa amen. God bless you.